ba se wa de airport mo nbe ara n ba mi sọrọ mo ni ajọkẹ o ni yẹn mo ni ilẹ n gbóná o ni kilode mo lọ n sibẹ ni pe n kankan fẹsẹ o ni ko si n kankan so gbàtà déwájú mi Ẹni rẹ ilẹ̀ ń kúnná. mo ni ilẹ n gbóná o ni kilode mo lára n ba mi sọrọ pe n kankan fẹsẹ o ni àdìsá kò si n kankan ọlọrun ti kó wa yọ mo lọ lọhùnún sí padà so mo n ba sọrọ yẹn lọwájú mi gẹ́sà dá dúró báyìí mo ni ara n fún mi sẹ o ni n fọkàn mi balẹ̀. Ọlọ́run bẹ pẹ̀lú ẹ̀ èmi ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí mi gẹ́sẹ̀ yẹn ṣe stamp palẹ̀ mi, o stamp palẹ̀ oní ṣe mo rí báyìí, mo lọ́ sí. Mo ń sùn bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí máa wọ̀ yìí báyìí, àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20. Wọ́n dé pẹ̀lú bọ̀ àtàǹkọ́ fún mi. Mo ní wọ̀ yìí àjọkẹ́, àtọ́ wọ̀ yìí, ó ní ta. Mo rò pé mo lé mi nọ́ bọ̀ àbọ̀ mọ́ wò. Ọba ní Sunday bu, mo ní ẹ̀, wọ́n ní ta lọ. Wọ́n bá mú pálí mi àti àwọn kó papọ̀. Wọ́n kó ìwé wa àti ìwé tó mú wá fún mi. Wọ́n kó mú pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Wọ́n wá fi wá sínú ọ́fíìsì yẹn. Ní àjọkẹ́ ó ní yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí síde. Mo ní mi ò gbọ́ French. Mo ní English, wọ́n làwọn náà gbọ́. Ọ̀gá wa ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀díẹ̀. Ó ní èmi ní Sunday bù, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú, mo fẹ́ pín Nàìjíríà. Àwọn wa fẹ́ mú mi, àwọn ò rí mi mú, pé mo wá fẹ́ sá lọ. So wọ́n ní káwọn bá wọn mú mi. Wọ́n wá ní ti Nàìjíríà mo ò rí mi mú. Ẹ sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. So ọ̀dà gbogbo tẹ bá fẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. Nígbà tátà jọ ń sọ̀rọ̀ yẹn, ìyá mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní bàbá yọ kí ni báyìí, mo ní mo gbàdúrà. Mo ní mo gbàdúrà. Mo ní mo sọ fọlọ́run, mo ní mà bọ́ ọmọ ọlọ́run bí nìsín. Nígbà tá a ti jọ ń sọ̀rọ̀, mo ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn, mo kẹ́ dìde ni. Mo wá lọ láàrin wọn. Mo lọ láàrin gbogbo wọn. Kù láàrin. Sọ̀kalẹ̀. Mo tún lọ kó lọ́nà, ó rẹ̀ kó lọ́nà fúnra wọn. Mo sì lọ rí ẹ. Mo mú fóònù mi sápò. Nígbà tẹ kúrò ní ìgbà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ níbo lẹ kọ́kọ́ lọ? Ìgbà tí mo kúrò nílé ńjọ yẹn tí ó di nǹkan bíi ọwọ́ ọ̀sán tí ọ̀pọ̀lọpọ̀ wà pánìk pé nǹkan ò gbóhùn mi pé wọ́n ti pa mí kankan. Mo sọ̀rọ̀ pẹ̀lú àwọn BBC English ńjọ yẹn. Mo jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri fọkàn balẹ̀ pé àlàáfíà mo wà lẹ́nu mo wá gbọ́dọ̀ yá mi lọ nígboro. Torí yá mi mo wé àgbàlagbà ọkùnrin mi balẹ̀. Kò dẹ̀ sí fóònù tán lè fi pè mí mọ́. Àwọn èèyàn yìí wọ́n ti kó gbogbo fóònù mi lọ, kó gbogbo àpáàtì mi lọ. So wà lọ yọjú sí yá mi pẹ̀tọ́ mọ́ mi àlàáfíà mo wà. Ni wọ́n dẹ̀ dùn, wọ́n sunkún, mo rẹ̀ wọ́n. Níbo wa ní sìnkú lọ, mo lọ lọ báyìí. Ni mo fẹ́ lọ sinmi pẹ̀lú àwọn ọmọ mi nílùú Òyìnbó. Títí tí gbogbo nǹkan fi lọlẹ̀ díẹ̀. So mo sì kó lọ́dọ̀ mọ́ mi, mo wá gbá lóko tán lọ. Pé kí n gbabẹ̀ kọjá lọ, mo lọ sí kí mo bọ̀ ní Germany bí ń gbà bó ṣe rí ni. Ọ̀dọ̀ mọ́ mi ló jámì níbi tá a ti pàdé ìgbà rẹ̀ ń bọ̀ Bẹ́ẹ̀ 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 ọ̀dọ̀ mọ́ mi mo kọ́kọ́ lọ nígboro. Ǹjẹ́ adájọ́ ti fi ìgbà kan rò fún yín pé irú nǹkan báyìí kọlu báyìí fẹ́ wáyé ẹ̀ mọ́? Ó yàrá rò fún yín. Alẹ́ ẹjọ́ yẹn ó kọ kò dájú tí wọ́n wà lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. So mo bẹ lọhùn ó sì mo gbàdúrà but èmi ò tiẹ̀ wá rò lọ báyìí. Ìgbà tó dé lóru ó dẹ̀ sọ pé èmi ń sọ ara ń sọ mi pé mo sùn o nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ mo sùn o. Ọlọ́run ló ní kọ́mọ jojú oorun ni wàhálà yẹn ká mi mọ́ mo táwọn ibi kọ́lá mo dúpẹ́ fọlọ́run pé tó ìgbà tó dé mi ò sí lójú oorun. Kódà mo pariwo mọ́ wọn pé kí ló dé ẹ wo ni ẹ ẹ wo lẹ́yìn balẹ̀ kùn ẹ wo lẹ́yìn. Ọbẹ̀rẹ̀ sí pariwo bọ̀ ọbẹ̀rẹ̀ sí yìnbọn. Kọ́lọ́run fi ọrùn kẹ́ àwọn tí wọ́n bá ṣẹlẹ̀ náà Àmì lọ. àmì ọlọ́run. Àwọn ọmọọṣẹ́ tí wọ́n pa ti dúkìá yín tí wọ́n bàjẹ́, báwo ló ṣe rí lára yín? Mo nígbàgbọ́ pé nígbà tí mo ń bọ̀ látọrun mú nǹkan kan wá. Ọmọ tálákà ni mí, tálákà ọmọ tálákà ni mí. Ìgbà tí mo délé ayé ni mo pàdé ìyàwó ni mo bímọ. Ìgbà tí mo délé ayé ni mo kọ́lé. Ìgbà tí mo délé ayé ni mo ra mọ́tò. So ohun tó dùn mí jù ń bẹ̀rù ju ẹ̀mí àwọn tó bọ́, ẹ̀mí bọ́dà mi, àtọ̀rẹ́ mi, àdùnnán yẹn tó kú. Ohun tó dùn mí jù ń bẹ̀ nìyẹn. Kọ́lọ́mà Mú fún àìpé tẹ̀wọ̀n. mú kó Ó mú omijé kúrò lójú àwọn fámìlì wọn fún mi. Ilé gbogbo dúkìá yẹn tọlọ́run ni. Á fi ilẹ̀ sáré ni. Ìgbà tí bàbá wa
ọlọ́pàá ló gan àrẹ́jẹ pálálà òkú bá ti lówó tó wọn ò sì wọ́n mówó àti bàbá wa Abiola wọn ò sì wọ́n mówó àbí so gbogbo wọ̀nyẹn ilé ayé la ba bàbá wa òbí wọn ní ayé la ba ayé la ó fi sílẹ̀ sí so gbogbo wọn dúkìá yẹn ọlọ́run ọba tó ní mí tẹ́mi bá sì wà yóò tún ṣe nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn oògùn oríṣiríṣi ìbọn àtàwọn nǹkan ọjà àtàwọn DSS fi hàn lẹ́yìn ìkọlù yẹn ṣé lóòótọ́ ni pé ọ̀dọ̀ yìí wọ́n ti bà. Irọ́ ni wọ́n pa lórí yẹn àwọn ẹ̀mọ̀ péjọba ẹ̀mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe tí wọ́n bá ńgbà tọ́lọ́run ti fẹ̀mí mi lé wọn mọ́ wọ́n wá nǹkan tí wọ́n fẹ́ kó sí mi lẹ́sẹ̀ láti sọ pé tọ̀ǹkan tá a kó nulé rẹ̀ rí àwọn náà ń kó bọ̀ wá fúnra wọn àwọn náà ni wọ́n sì kó lọ so àwọn ọ̀nà ọlọ́run nù kó nǹkan báyẹn nù kó nǹkan ìjà ogun lé mi àwọn náà kó wá àwọn náà ni wọ́n sì kó nǹkan wọn lọ so mo fà wọ́n fọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àhesọ ló wáyé lórí bí wọ́n ṣe mú yín ní orílẹ̀-èdè Benin. Kí ló ń tó ṣẹlẹ̀ gan-an? Ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ìgbà tí mo ní ó ṣe ṣẹlẹ̀. Ìgbà tí mo dé Kútọ́nu lọ́jọ́ yẹn, ìyàwó mi Adérọ́pò, òun gbé nílùú Jamani tá a wà yìí. Ọlọ́run tiẹ̀ fún wa ní ọmọ méje ló bí fún mi. Ní ìyàwó rẹ̀. Rọ́pò ọkùnrin mẹ́fà obìnrin ta ló bí fún mi tó bí fún mi. Òun gbé nílùú Jamani tá a wà yìí. So òun ló wá. Wọ́n á ní kó wá pàdé mi. Èmi ní German residence gẹ́gẹ́ bí ọmọ nílùú mi mo ti ní tipẹ́. Gbogbo ẹ̀ làwọn èèyàn wọ̀nyí àwọn ọ̀gá yìí àwọn ọ̀rẹ́ńṣẹ́ Buhari gbogbo ẹ̀ náà kó lọ́nu ilé mi. Wọ́n á ní kó lọ sọ fún ìjọba pé nǹkan báyìí ṣẹlẹ̀ wọ́n lè fún níwèé mi wọ́n lè fi wá gbé mi. Òun wá lọ sọ fún wọn wọ́n á fún ní pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọkọ òun o. Èmi rẹ̀ dẹ̀ ti ṣe o ti Ọlọ́run ti gbẹ̀mí ẹ̀ là lọ́wọ́ wọn. So ó wá ti wà nílùú Benin. Wọ́n fún un níwèé tí wọ́n lọ fi gbé mi tí ń fi wá wá pẹ̀lú àwọn ọmọ wàá mú wá fún mi. So mo fẹ́ mọ kọjá lọ. Ti gbàwé mi gan wá fún yín. Mo ti gbàwé mi wá fún mi tí ń fi kọjá. So bá a ṣe wá dé airport wọn bẹ̀ ara ń bá mi sọ̀rọ̀. Mo ní àjọkẹ́ ó ní yẹn mo ní ilẹ̀ ń gbóná ó ní kí ló dé mo ló ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ó ní kò sí nǹkan kan. So pàtàkì déwájú mo ní ilẹ̀ ń gbóná. Ó ní kí ló dé mo lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ó ní àdìsá kò sí nǹkan kan Ọlọ́run ti kó wa yọ mo lọ́lọ́run ṣeun padà. So mo ń bá sọ̀rọ̀ yẹn lọ́wọ́jú mi gẹ́sà dá dúró báyìí. Mo ní ara ń fún mi sẹ́yìn ó ní ìfọkàn mi balẹ̀ Ọlọ́run bẹ pẹ̀lú ẹ̀mí ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí mi gẹ́sà yẹn ṣe stamp palẹ̀ mi ó stamp palẹ̀ ó ní sẹ mo rí báyìí mo lọ́lọ́run ṣeun. Mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́ tí máa wẹ̀yìn báyìí àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20. Wọ́n dé pẹ̀lú bọ̀ àtàǹkọ́ fún mi. Mo ní wẹ̀yìn àjọkẹ́ àtọ́ wẹ̀yìn ó ní ta. Mo rò pé mi ni wọ́n lé mi nọ́mbà àbọ̀ pọ̀ wò. Ọba ni Sunday bu wọ́n ní yẹn wọ́n ní ta lọ. Wọ́n bá mú pálí mi àti wọn kó papọ̀. Wọ́n kówé wa àti ìwé tó mú wa fún mi. Wọ́n kó mú pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Àtàwọn wá fi wá sínú ọ́fíìsì yẹn. Ní àjọkẹ́ ó ní yẹn wọ́n bẹ̀rẹ̀ sí séde. Mo ní mi ò gbọ́ French. Mo ní English wọ́n láwọn náà gbọ́. Ìkan ọ̀gá wọn wá ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀ díẹ̀. Ó ní èmi ni Sunday bù mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú bí mo fẹ́ pín Nàìjíríà. Àwọn wá fẹ́ mú mi àwọn ò rí mi mú pé mo wá fẹ́ sá lọ. So wọ́n ní káwọn bá wọn mú mi. Wọ́n á ní ní ti Nàìjíríà wọn ò rí mi mú. Ẹ sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. So ọ̀dà gbogbo tẹ bá fẹ́ ọwọ́ Ọlọ́run ló wà. Nígbà tátà jọ ń sọ̀rọ̀ yẹn. Ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní bàbá ayọ̀ kí ni báyìí. Mo ní mo gbàdúrà. Mo ní mo gbàdúrà. Mo ní mo sọ fọ́lọ́run. Mo ní màá bọ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Nígbà tátà jọ ń sọ̀rọ̀ mo ń bẹ lọ́hùn. Òun náà ń bẹ lọ́hùn. Mo kẹ́ dìde ni. Mo wá lọ láàrin wọn. Mo lọ láàrin gbogbo wọn. Mo lọ láàrin. Kù láàrin. Sọ̀kalẹ̀. Mo tún ní kó lọ náà. Ó rẹ̀ kó lọ náà fúnra wọn. Mo sì lọ rẹ̀. Mo fóònù mi sápò. Mo ti wá lọ o tó bi o tó fẹ́ tó wákàtí mẹ́rin. Èmi ni mo pé gbogbo àwọn bàbá kí tó yìí bẹ̀ sí pé gbogbo àwọn yẹn pé nǹkan bábà ìṣẹ̀lẹ̀ o. Lẹ́yìn ìgbà tẹ kúrò láàrin ọmọ tó láàrin ọ̀tá. So màá tán rí mi mọ́ airport dàrú. Mo bẹ̀rẹ̀ sí sí wàhálà pé mo lọ gbà báwo ló ṣe lọ. Wọ́n de handcuff mọ́ ìyàwó mi lọ. Màá tán de handcuff mọ́ wọ́n pè kò tètè gbé fóònù yẹn. Wọ́n wá rí pé fóònù yẹn ń dún wọn ní gbogbo. Bó ṣe gbé mo ní kí ló ṣẹlẹ̀ kò dáhùn mo náà ti mú ẹ
Oni yes. Mo je ki mo bo, oni no. Mo ani tin ba wa, ta lo fi so awon mo ni, so fi yan so awon mo ni Germany ni, oni no. Mo ni je ki mo bo, oni no. Je mo bo arabirin, oni no se. Oni te on ba ti ri mi won fohun le. Mo lo da. To ba n to bi 20 seju ti mi ba ri e, ma to pe o. Ngba ti mo tun pe, o si wa nbe. Mo ni mo n bo, oni ki mo wa ni ke mo wa. So, oni gbogun ti mo so won gbo. Mi o daro mi lo pa fohun mo ni tin. Ki mo wa ke. Ene mo boyi ilu Ebo nbi. To ba di jo kini ti won ra awon lewe, jo keji jo keta. Awon social awon account mi nlo. Mo si pada wa ba ni e, ngba ti mo de inu re odun, o binu. Won de de lo. Wa mo si yo si won ni airport yen eru ba won. We e won ba sare de anko fun mi lo. Mo ni tu anko fowo ya o mi. Won tu. Won de mo lo. Won ni tori pe mo escape mo lo. Won ni Nigeria government so ba won tele pe. Mo ti ko nule ni Nigeria o ya. Mo de fi awon e mi ba. So wa won ni tu. Won de mi lo. De mi. De mi lese de gbe. Won tun fa anko gan de mi ati ya o mi po. Mo sáró mi sunu mo fẹ mo ni mo ko mi loju mo ro asinu moto a gbe tenu moto yen wa ya o mi o sunkun o ni mo de ni mo wa mo ni tin ba wa wa se n fi ole pelu won won mi kan yo tin ku olorun lo mo a e saba mo o ku ba de eh tori won se n gbe wa lo yi odo Buhari na n gbe mi lo Buhari se iran mi awon Fulani ti mo ni kan mo pa na wa mo ti mo ni kan mo bo kan baba mi je mo àwọn ìran rẹ ó lé torí gbogbo orí nǹkan báyìí ó gbẹmí mi ibi báyìí ni ìwé wa ibi báyìí ni nǹkan báyìí wa ọba bẹrẹ sí sunkún mo ni mo sunkún àjọkẹ mo sunkún fọkàn rẹ balẹ so nígbà tá à ń lọ o wọn ti gbé mi lọ wọn fẹẹ débi sẹmẹ wọn gbà kọọlù wọn bá tọọnù padà wọn bá tún gbé wa lọ bí kan wọn sá lọ gbé mi lọ sínú ọfíìsì kan wọn níbẹ̀ ni kìrìmínàlì pólísì ayé ọmọbìnrin yẹn ìyàwó mi olóòfẹ tọ wọn nígbà ọmọ wọ́n fi mi sínú sẹ́ẹ̀lì tàbá wọ́n fọ̀hún síbi kan àwọn òwúra wa lọ́kẹ̀kan so bí ọjọ́ méje ni wọ́n fi dè mí lọ́wọ́ mẹ́yà tẹ̀sí mẹ́yà tí n bá fẹ́ yàgbẹ́ wọ́n lọ mọ́kùnrin kan wa òun náà bá mi pọ́ sókòtò mi òun ni kì í yàgbẹ́ òun ni ó nùdí fún mi ìyàwó mi a máa sunkún ni mo sunkún mọ́ àsádùpẹ́ fọlọ́ àdúpẹ́ fọlọ́ àdúpẹ́ fọlọ́. Ẹ ti sọ díẹ̀ lórí ibi bí odidi ọdún méjì lẹ̀ wọ́n ló ń bẹ kí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ǹjẹ́ ẹ ti rí àtìlẹyìn láti ọ̀dọ̀ àwọn aṣáájú wa lẹ́yọ̀bá? Nǹkan tí mo lè sọ ni pé ẹ sọ tòótọ́ o torí ṣe pé eléyìí ni ó ti ṣe pé ọ̀dọ̀ tá ń sọ yìí kò sí ìtànlẹ̀ kò sí ó lè jẹ́ ìtọ́nà ẹ mọ̀ kọ́ ti mọ̀ bí tá ń lọ kò sí òtítọ́ tí mo fẹ́ sọ ń bẹ̀ nígbà tí ìṣẹ́rọ́ kò sí ìrànlọ́wọ́ kankan tí mo rí lọ́wọ́ ẹnìkan ju pé mo rí lọ́wọ́ ọlọ́run ẹni tí ó wá mi wá bẹ̀ yẹn nígbà náà lọ́hùn òun ni ẹ̀gbọ́n mi kan tí mi lè gbàgbé rẹ̀ láyé délé mọ̀mọ́dù tọrọ mi jẹ́ kọ́lọ́mọ yorùbá ó gbọ́ mi wá sínú prison yẹn ojú mi rí inú prison yẹn oṣù méjì náà fífi mi sí german cell tí ọmọ yẹn wà ń ta rọ́pò yẹn máa wà ń ta láti àárọ̀ bíi aago méje di alẹ́ wọn ò ní jẹ́ kó fojú kàn mí a máa sunkún sí wọn lọ́rùn a máa bẹ̀ wọ́n agbóúnjẹ wa wọn ò ní gbé fún mi ó sunkún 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 àtọmọ mi àbíkẹ́yìn mi ó gbé yẹn lọ́wọ́ wá ìyẹn máa sunkún wọn dá lóhùn oṣù méjì ni mo wà nínú german cell ìgbà tó pé oṣù méjì ni ọmọ kan tájọ wà ń bẹ jíjà mi pé ibi tí mo wà yìí kọ yẹ kí n wà ń bẹ pé ṣe pé mi ní sunday gbò mo ní bẹẹ ó ní mo lè jáde ń bí kí n sọ di wàhálà máa bùbù yìí lọ ó ní torí ibi tí mo wà yìí tí mo rí pé èèyàn ń kún bí n gbogbo ìgbà mo ní bẹẹ ni ó lẹ́yìn tó bá ti condemn tó bá fẹ́ paná máa ń fi síbí o ó lóun dẹ̀ nígbàgbọ́ pé president àwọn kò mọ̀ pé mo wà ń bí torí pé ẹ̀tọ́ mò ń jà fún ẹni tó ń jà fẹ́ tọ gbọ́dọ̀ wà ń bí tí mo wà ní pé kí n wo fèrè tí mo ń wò lókè yẹn tí mo pé tí bá alábàtì ẹ̀ tí yẹn bá ti kú la mọ́ ń fọ́n tí wọ́n máa ń gbòkù mọ́ níbẹ̀ ní tí lè wá tí mo kí n fọ́n fèrè yẹn ó ní tí wọ́n bá fọ́n fèrè yẹn ó ní wọ́n máa wá ó ní ìyàwó mi ń kọ́ mo ní tàbí mo mọ̀ pé mo jẹ́ ìyàwó mi kò lè wà dáadáa bílẹ̀ sí mo kàn fọ́n fèrè yẹn àwọn sọ́jà yẹn bá rọ́ dé torí nu bẹ́ yẹn à ní mọ̀ bílẹ̀ mọ́ à mọ̀ bílẹ̀ sú oṣù méjì mo lò bẹ̀ ọlọ́run ni mo sì dá sí wàhálà ni yẹn wọ́n bá déjọ́ yẹn mo sì dé lájọ́ ọ̀rọ̀ra wa gírígírí ọkọ̀ kì í mọ ẹyìn mọ́ inú kí n jáde nílé mi inú kẹ fi mi lẹ inú kẹ jẹ́ rí àwọn fámìlì mi nìkan sì kàn alápọ̀
ma dúpẹ́ fọlọ́run pé létà nígbẹ̀ tèmi padà sẹ kò lè wà dáadáa mo dẹ̀ nígbàgbọ́ pé kò lè fi bíbà yẹn lẹ̀ n ò jẹ́ orí mi ni ó ní kí n fọ́n fèrè yẹn kí n dà sí wàhálà ó ní bọ́tù wọ́n máa yìnbọn o mo sáré pé ti bọ̀ ibi tí mo wà yóò pè mí wọ́n sáré pé ti bọ̀ ni ìṣẹ́bí bọ̀ nìkan náà máa yọ ní ẹ̀ ọmọkùnrin bílẹ̀ sí mọ́ ọkàn fọ́n fèrè yẹn àwọn sọ́jà yẹn bá rọ́dí torí nu bẹ́ yẹn a ní mọ̀ bílẹ̀ mọ́ a mọ̀ bílẹ̀ sú oṣù méjì mo lò ń bẹ̀ ọlọ́run ni mi mo sì dá sí wàhálà ni ẹ wọn bá déjọ yẹn mo sì dé lájọ ọlọ́ra wa gírígírí ọkọ kì í mọ ẹyìn mọ inú kí n jáde ń bílẹ̀ inú kẹ fi mí lẹ inú kẹ jẹ́ rí àwọn fámìlì mi nìkan sì kàn alápọ̀ àdúgbò fọlọ́run pé létà nígbẹ̀ tèmi padà sẹ ìyàwó mi wà wọn jẹ orí mi wọn á pàṣẹ wọn á lọ rí pẹsidẹǹtì pẹsidẹǹtì yẹn ṣe dáadáa lálọ ó wá ní kí ló dé fi síbẹ yẹn àwérí ní ní ọyẹ kẹjọ kọ mọ rí ìyàwó rẹ kọkàn rẹ lè mọ balẹ ẹ mú yẹn sínú ẹ wá kí ló ṣe tẹ fi sínú jámá sẹ abo lásán pa afẹ ṣe fún kọ lẹsẹ kankan lù wá kọ sẹ kọjá lọnà lù wá ni ṣùgbọn àwo pé ta bá filẹ buhari lè ní kan mọ apá yẹn lù wá kí lè kókó kára mu wọlú wá láfi fún kamọ pé nígbà tá a ní gbé fún wọn yẹn káwọn ní ọmọpamọ dẹ pé nǹkan fi tutù ni káwọn kẹ fi síbẹ yẹn o kẹdẹ ṣe kí ìyàwó rẹ mọ rí jojúmọ ni àṣé sẹẹlì mi yẹn àwọn bí mi bẹ́ẹ̀ tó dàbí òtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ bí pẹ́sidẹ̀ntì yẹn ṣe pàṣẹ ta ló ṣe pàṣẹ pé kí wọ́n lọ fi mí síbi tó dáa nìyẹn kọ́ dẹ̀ jẹ́ kí ìyàwó mi mọ rí ní jojúmọ inú ìyàwó mi dùn gbà torí mi ó fò mọ́ mi wá ní jojúmọ wọ́n sẹ̀ wá change ibi tí mo wà yẹn fún mi síbi tó dáa wọ́n á ń gbóúnjẹ wá fún mi níbi ojúmọ́ wọ́n dẹ̀ lóhùn nìkan nípa máa gbóúnjẹ fún mi ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ gbóúnjẹ fún mi ọmọbìnrin náà gbìyànjú ga jíjẹ àti mímu pẹ̀lú ìtọ́jú àwọn ọmọ yín lásìkò náà báwo lẹ ṣe dọ́gba rẹ̀. ìyàwó mi náà ni àti pé gbogbo ọmọ yorùbá rọgba yín mi káàkiri mo dúpẹ́ àwọn tó wà ní diaspora yẹn wọn try gan wọn dúró tì mí gan tán ọlọ́run bá ń dúró ti gbogbo ọmọ yorùbá káàkiri ayé wọn dúró wọn pariwo àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì kálukú jagun wọn tí wọn pàdúrà gbàdúrà àwọn ohun mùsùlùmí ń gbé kálukú ń lọ mọ́sálásí wọn lọ church àwọn christian àwọn babaláwo náà ń segun tán lè ṣe torí mo rí gbogbo ẹ̀ ń prison yẹn ní àwọn yẹn mo ń rí gbogbo ẹ̀ ọlọ́run ta ló ó fi mí síbi tó dáa ó tún wá fún mi láyè ń bẹ dáadáa pé mi sẹ pé àwọn rí pé inú prison yẹn ni ààbò wà fún mi àwọn ò ní security ń gbòòrò débi pé irú mi wà ń gbòòrò ọkàn àwọn balẹ̀ àwọn kankan plan ẹ̀ dáadáa kí n kọ́kọ́ wà mẹ́ yẹn náà ó free mi débi pé mò ń lo phone láti bá àwọn family mi sọ̀rọ̀ so mò ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò bí gbogbo ọmọ yorùbá ṣe dìde mo dúpẹ́ lọ́lọ́run dúpẹ́ lọ́gbọ́ ọmọ yorùbá àwọn tó dúró ọ̀dọ́ àìmọye àgbàlagbàlẹ yorùbá tí wọn lágbára ń gbà yẹn o tí wọn lè jà fún mi but ẹgbọn mi délé mọ ọmọdún yẹn ó ṣe dáadáa then ọpọlọpọ àwọn èèyàn ń bú kí ló kọ brọdà mi fani káyọdé èmi ò mẹsẹ tí ó sẹ o but lọkàn tèmi kò sí burúkú pẹlú mi torí nígbà tí mo bẹrẹ ṣọọbù yẹn òun nìkan ni ẹni tó jólóṣèlú tó dìde tán tọdẹ wà mí wá so nígbà tí mo tún wà ń bẹ nìyẹn náà ó ń gbìyànjú ohun tó lè ṣe tí ó ń make contact bọ sẹ mọ pé kò lágbára àwọn kan ń bu mọ dàlẹ níbọ mi ò mọ ẹnìkankan lọ dàlẹ o mo nígbàgbọ pé kádàrà mi ni so bọdà délé mọ ọmọdún yẹn òun wá mi wá sínú prison mo sọ lẹẹkan ó dẹ fún mi ní $1000 bọ sẹ mọ pé ẹgbẹ tóun ṣe ẹgbẹ pdp ni then bàbá wa bọlá ahmed tinubu ò lè sọrọ ńgbà yẹn sẹmọ pé tó bá sọrọ ńgbà yẹn àwọn fúlàní ogun ti wọn lòun lọ ran mi kì í sọ pé kí nàìjíríà pín ó ṣeé ṣe kí wọn jẹ kó débi tó délé ni so mi bínú sáwọn náà torí pé mo rí i pé òun ò gbọdọ sọrọ ọpọlọpọ àwọn tó wà nù ìjọba ń gbà yẹn lábẹ buhari òun ò lè sọrọ tó ń bá sọrọ buhari ó ṣe jàǹbá fún wọn but buhari ọ̀rẹ́ ti pé kò sí life champion current champion lọ́wọ́ buhari òun ẹ̀dá lé mi àdúpẹ́ fọlọ́run ó sùgbọ́n àrùn yẹn ṣe jẹ́ nìyẹn àwọn tó tún yọjú sí mi ńgbà náà ni mo ṣe lọ́hùn nígbà tí mo jáde làwọn yẹn náà so brother mi sinapela òun náà wà mí wá ó gbìyànjú àwọn ọba tó ṣe déédéé ńgbà yẹn tó bá kan bẹ ọba tẹ́jú oṣó orílẹ̀ kẹ́ńtà òun wá mi wá tẹ̀ mẹ́rin ọba yẹn wá mi wá tó ẹ̀mẹrin bẹ́ẹ̀ ni dẹ̀ ń pariwo wọ́n pè wọ́n sí mítìn lọ́ba lọ́ba ńgbà yẹn òun ní ọba tó sọ ní àbújá fún bùrátà ìpè
ẹni ká wá sí mítìn mi ẹ dẹ mú ọmọ wa ẹ fi sínú prison níbẹ̀ ni ẹ dẹ wá ní ká mọ sí kí ni mítìn tá à ń ṣe ń jókòó yìí bẹ́ẹ̀ ni ọba mi kan tó tún sọ̀rọ̀ ńgbà yẹn tó dúró tìmí dáadáa ni bàbá mi orílẹ̀ gbọ́n bàbá olúgbọ́n bàbá olúgbọ́n náà ké pé kí ni sunday ṣe tẹ fi mu tẹ fi ní kí ló ṣe ọ̀pá yẹn kò sí nǹkan kan ó dìde pé kẹ mú pa àwọn èèyàn wọn ni bàbá yẹn náà sọ̀rọ̀ ọba yẹn náà ń bẹ lọ́sùn bẹ́ẹ̀ orílẹ̀ òun ọba yẹn náà pariwo ṣe mọ̀ pé wọn ohun tí wọ́n ní nìyẹn wọn ò lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ wọ́n bá sọ̀rọ̀ jù wọ́n yọ wọ́n pò so àwọn ọba tó àwọn ọba kò kán sọ̀rọ̀ so then ọba ní bàbá ọba bàrígà yẹn ìyẹn ń ké bàbá yẹn gbìyànjú but ṣe mọ̀ pọ̀lọpọ̀ wọn ò lè sọ̀rọ̀ so àdúpẹ́ fọlọ́run àwọn kọ̀ọ̀kan náà nú àwọn àgbààgbà yẹn wọ́n fẹ́ ṣe nú àwọn ọba yẹn náà wọ́n fẹ́ gbìyànjú but wọn ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ kálukú ń bẹ̀rù orí ara ẹ̀ torí pé wọ́n mọ̀ pé buhari yìí ṣe ẹran rí rárá but buhari fi rẹ̀ wọ́lọ́run gbà yẹn ọlọ́run wá fi rẹ̀ hàn án nìsín àdúpẹ́ fọlọ́run. nígbà tó ní kẹ́ ẹ máa lọ báwo ló ṣe rí lára yìí tí wọ́n ní àwọn ti tu ilẹ̀ ní orílẹ̀-èdè benin o báwo ló ṣe rí lára yìí. ó sẹ́mo pé lu bẹ̀rẹ̀ ẹni mo wà tí ìyá mi fi kú jẹ́ nǹkan tó bà mí nú jẹ́ ìyá méjì ò kì í bíyàn mo mọ̀ ná pé ká dára ọlọ́run ni gbogbo nǹkan láyé àsìkò mọ́ mi tó ni ṣùgbọ́n tí nǹkan yẹn ọba ṣẹlẹ̀ ó ṣe ṣe kọ́ jẹ́ pọ́wọ́ mi ní òkú sí tí ọba tiẹ̀ kú so ìyẹn jẹ́ kó dùn mí gidigidi ó dùn mí torí pé mo mọ́ mi fẹ́ràn mi gan ó dùn mí kò dé ṣàìsàn ohun tó sọ fún mi ni pé sunday mo ní mọ̀ mi ó ní kí ló tó ń ṣe ń bẹ̀ nà mo ní ó ní ṣe bọ́ sọ pé tí bàbá bọ́lá tìǹbù yẹn tó bá ti gbàjọba wọn ò fi ẹlẹ̀ ni mo níbẹ̀ ni mọ̀ mi ó ní kí ló tó wá ń ṣe ń bẹ̀ mo ní mi ò mọ́ wọ́n ṣe pé gbogbo nǹkan ọlọ́run ló wà ó ní ìbí tí mo mọ̀ yẹn tí ó lè gbé òun lọ bá bàbá tìǹbù yẹn pé òun lọ sunkún sí wọn lọ́rùn yìí ó ní mi ò mọ ẹnì kankan mọ̀ mi ẹ sá máa gbàdúrà ó ní bọ̀t tá a bá wá mọ̀ yẹn ṣe bí tóun bá lọ bọ́lọ́run tóun lọ fẹjọ́ wọn sọ lọ́run ṣe bọ́lọ́run lè bá wọn sọ̀rọ̀ mo ní mọ̀ mi wọn ọjọ́ lọ́run lọ lọ́dà ó ní wọ́n dẹ̀ lọ bọ́lọ́run wọn lọ bọ́lọ́run èrò ọkàn mi ní kó fẹ́ lọ sí church wọn á ní ẹ mọ̀tún mọ́ lọ bá wọn aládùúgbò tó ń rí nà yẹn wọn kàn mọ́ tó ń gbé lẹ́mi gbó ni àgbàlagbà ara yín wọn kàn jẹ́ fúnpa yẹn ga ni o mọ̀ mi ni ẹ ó ní olè yé mọ́lẹ̀ lílọ ọ̀dọ́ pásítọ̀ wà ní ṣọ́ọ̀ṣì kẹ lọ bá wọn mọ̀ pé ẹ mọ́ ọmọ lọ yadúlé àwọn pásítọ̀ kì í wọ́n kàn mọ́ pé lẹ́mi gbó náà ni ẹ ó ní ti yé wọn ó ní kí mi sàmọ̀ wò ní tèmi ó nígbà mo sọ pé wọn lágbára jọ lọ́n lọ ó lóun lọ́ọ́ fi jọ wọn sọ lọ́n ọ wá kú níjọ kejì so ó wá kú ngbà tó kú president aló pè mí ó kẹ́dùn pẹ̀lú mi ó ní àwọn yìí pé inú mi ò dùn mọ́ níbẹ̀ ní ṣùgbọ́n tò ó ní kí n jẹ́ ká nígbàgbọ́ pé gbogbo nǹkan láyé tọlọ́run ni ó lóun ò ṣebi fún mi òun ní kóun ó ṣàbò fún mi náà ni ó ní sọ fún díẹ̀ yìí ó ní òun fi mílẹ̀ kí n máa lọ síbi tó bá wù mí tó. tó lẹ́yìn ikú màmá gan-an tó wá gbé ọ̀pẹ kò lù tí ìyá mi kù náà fi mílẹ̀ pé kí n máa lọ ní july 26 wọ́n pè mí ní president yẹn ní kí n máa lọ mo wá ní sí ó ní kí n jọ kí n má bínú bí mo lè máa lọ ibi tó bá wù mí àwọn ọ̀dà ìṣe o mo sì wá pé ìyàwó mi nìyẹn tí mo wá fi sọ fún tòótọ́ sọ fún ìjọba jamani ètò wọn ti fi mílẹ̀ o kó gbàwé mi wà kó wá fi gbé mi ọmọbìnrin yẹn sì tún ṣe wàhálà tó gbàwé wà tó wá gbé mi kúrò ní tòótọ́ tó fi gbé mi wá jamani gbé mi. ibi tá à ń lọ òkè níbi tá à ń yà lọ́tọ̀ ẹ̀jẹ̀ fún mi ní ìṣẹ́jú díẹ̀ sí tẹ́ bá wà wo gbogbo àwọn ohun tó ṣẹlẹ̀ àti ìtọ́jú oyún rí lásìkò ìkọlù ǹjẹ́ àti lè sọ pé yóò bá ṣe ìjà fún. Ìbí ọ̀rẹ́ nìkankan tí mo fẹ́ dálẹ̀ bí bọ́sì kejì yorùbá ló rán mi ṣe pé kí n jà fáwọn. Èso yorùbá ló rán mi ṣe pé kí n jà fáwọn. Kò sẹ́ni tí mo fẹ́ di ẹ̀bí yẹn lé lórí mi lè di ilé yorùbá lórí o. Because ọlọ́run ni ọba tí mo rán yẹn ní nǹkan. Mo ló sì ní gbogbo nǹkan lọ́dọ̀. Mo nígbàgbọ́ pé bọ́lọ̀ ń ṣe fẹ́ kí rin àjò yẹn orí nìyẹn. Ẹjọ́ yóò ṣe lọ́jọ́ yẹn lọ́wọ́ so mo gbà fún yorùbá mo lè yan ọ so mi ò lè gbẹrù mi ò lè gbẹrù yẹn fún yorùbá ṣé wọn tó ń lágbára tó ń lè ṣe nìyẹn. ṣe sì nígbàgbọ́ nínú òmìnira yorùbá ẹ̀ka kìlọ̀ nígbà tí ọmọ yorùbá ti di ààrẹ báyìí.
ọlọ́run bá lónìí gbogbo nǹkan lọ́dọ̀ ọlọ́run jẹ́ kẹ́mi bàbá àti ìnáwó ogún èmi ò ọlọ́run bá lásìkò nǹkan tó so ti yé yóò ṣe é ọlọ́run bá ló lè gbìjà yorùbá ọlọ́run náà ní ń gbìjà wa débi dáadé kí ni ṣe ẹ lérò pé àlá kí yorùbá tá dúró ó yìí ṣe é ó yìí ṣe é ṣe gbogbo nǹkan gbogbo wà lọwọ ọlọrun èmi kọ lọ ọlọrun ẹja fi gbogbo ẹwo nígbà tí wọn sọ pé bàbá tinubu ẹ àgbẹ sára ọ ń tọ sára yóò kú lọla èrò fúlàní nìyẹn tí wọn fi láwọn wà láwẹ kò sí kẹsí pé inú wọn dùn bàbá yẹn dẹ ẹyọ ẹyọ bá sọ pé ẹni tí ọba mọbọ yóò sì bí ọmọ bàbá wa ṣe bí òmùgọ fún wọn ó sì bẹ ń tọ́ fẹ́ kú lọla léyìí tó jẹ pé ọwọ́ ọlọ́run lẹ̀mí rẹ wà ìgbà tó dépò tẹ́ ń gbọ́ ọ dà pàtà mọ́ ọ lọ́wọ́ so gbogbo tí wọn bá ẹwòye wòlíì tó dé tinubu ò ní ṣe president ẹwòye àáfàá tó jáde ẹwòye babaláwo tó dé ìkànnì tí tinubu bá dé president òun ò di babaláwo ìmọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ àgbẹ̀ wọn ti máa di babaláwo ń sìn but ọlọ́run ti kádàrà pé bàbá tinubu ò sí president so ẹ jẹ́ fi gbogbo nǹkan sọ́wọ́ ọlọ́run èmi kọ́ lọ ọlọ́run tí wọ́n sọ pé dandan ni yóò gbà sẹ́mi lọ́lọ́run ni ẹ jẹ́ fi gbogbo nǹkan sọ́wọ́ ọlọ́run. Àwọn kan lè sọ ní o ṣe ṣe kó jẹ́ pé àwọn àṣìṣe kọ̀ọ̀kan tí ọ̀dọ̀ ti ń náà wà tàbí pé àwọn kan wà tẹ́ kẹ́ ṣe bákan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tí ó bá ṣe pé ó ti lọ bó ṣe lọ ǹjẹ́ ó ní àwọn kan tẹ́ bá ṣe yàtọ̀ tó bá ṣe pásíko ilẹ̀ fẹ́ ṣe irú nǹkan tẹ́ ẹ ṣe nígbà náà ǹjẹ́ rò pé àwọn kan wà tó yẹ kẹ́ ẹ ṣe bákan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ìbéèrè mi ò yé yín. Ẹ máa gbọ́ sẹ́rí gbogbo yẹn ọlọ́run sẹ́rí àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ́ ọlọ́run ọlọ́run ní ń darí wà ọlọ́run ní ń darí wà kìí sẹ́ni kankan nígbà kan bẹ̀ wòlíì kan pè mí jọ̀ka ó ní olóyè sunday igbòho mo ní sà ó ní mọ̀mọ́ mi ń kọ́ mo náà wà lágbàlagbà ni wọ́n mo ní bẹ́ẹ̀ ni ó tún sọ lẹ́ẹ̀kejì mo ní bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ́ mi sí yorùbá ni mo ní yorùbá ni mi mo ní mo ń da inú bẹ́ẹ̀ síbi ẹ̀ lágbàlagbà ni wọ́n àbí ẹ̀ ń tọ́